ẹ̀yin ọmọ August mo kí yín pé ẹ kú ọdún ẹ̀mí yín yóò sọ̀pọ̀ rẹ̀ nínú ayọ̀ àti dùnnú. Mo kí gbogbo ẹ̀yin Augustine, ẹ̀yin Augustina, gbogbo ẹ̀yin ọmọ ìyá bí nínú oṣù kẹjọ, ẹ kú eríire ọdún tuntun o. àṣèyí sàmọ́dún àsàmọ́dún sẹ́mi ní lágbára Ọlọ́run. ọlọ́tọ̀ wí tòun ọ̀tọ̀ òun lọ̀rọ̀ ti yín, ọ̀tọ̀ lórí lórúkọ yín bí orúkọ ìyá mi kan ló mọ àránu. ìyẹn ọmọ August yẹn ló yẹ ká mọ̀ pé ní bàbá ètò ìyá ètò gẹ́gẹ́ ni gbogbo nǹkan yẹn bá ń ṣe gẹ́gẹ́ ní máa ń gẹ́ ti yan. àwọn fẹ́ kíkọ̀ kan wọlẹ̀ yẹn bá ń ṣènáwó báyìí àwọn fẹ́ rí ẹnìkan jẹ́ o ẹnìkan ẹ̀ jẹ́ o ọjà jẹ́ yóò ọjà jẹ́ sẹ́kù níbi ìnáwó tiwọn. eré wọn máa ń pé eré wọn máa ń kakuléètì ni. ìjọba fẹ́ ṣènáwó sáwọn ọmọ August kan oníkan gbénáwó ẹ̀ kò kíbọ̀ mójútó ẹja ogún èèmù sáfèèyàn ogójì hàn ti sẹ́ ọjà yóò jẹ ní tiwọn èsì mímọ́ ti rà àǹkan yà á jẹ yó àǹkan ẹ̀ á nírí kọ̀ọ̀kan jẹ rárá èsì ìnáwó ọmọ oṣù kẹjọ ni wọ́jọ́ ọba lọ́mọ oṣù kẹjọ nílé tètè lọ́ọ́ lè wá kan múra o. ìyẹn ọmọ oṣù kẹjọ là ń pè ní ọmọ akékaka wọn fẹ́ràn ẹjọ́ rírò akékaka kọ́ lọ́rọ̀ gbọ́ bọ́lọ̀ bá gbé mi lọ lọ́rọ̀ èsè ìdí là ń jòkó ẹnu là ń mú sọ ní bọ́ọ̀ gbéná lérí ọmọ oṣù kẹjọ èsọ lé ọlọ́wọ́ báyìí èsè nìyàn lè kojú ọbẹ̀rù ẹnì kọ̀ọ̀kan o ewu ẹnu là ń mú sọ torí èsè nìyàn lè darí adarí rere nìyàn ọmọ ti ń darí ènìyàn kódà bọ́ ọjọ́ olódo ọmọ oṣù kẹjọ bá kọ ọmọwé. ìyẹn ọmọ oṣù kẹjọ wọn fẹ́ràn fàájì ká lọ patí ká sọ̀dí wùkẹ̀wùkẹ̀ ká múra ká dúró ká bu ike nìyàn. ìyẹn ọmọ oṣù kẹjọ ni àwọn fẹ́ rìnrìn ìdọ̀tí rárá. ìyẹn ọmọ oṣù kẹjọ àwọn gbójúlógún o àwọn fẹ́ràn kẹtẹ pamọ́sẹ̀ ní ṣe ń ṣẹ̀dá aṣẹ́ ti yan ní. àwọn fẹ́ ṣe yẹsà kẹ́ mọ̀ mú gbá lẹ́gbẹ̀ẹ́ kẹ́ mọ̀ ṣe yẹsà fẹ́ nìkan kẹ́ mọ̀ gbowó oṣù rárá o ebi jẹ́ dáṣẹ́ tèmi ńlẹ̀ ní. ọmọ oṣù kẹjọ ọ̀gá ni wọ́n. ìran ọmọ oṣù kẹjọ àwọn ọmọ fẹ́ràn ènìyàn èèyàn bá ti wí àwọn fẹ́ràn báyìí ẹni ọ̀hún ti ṣe ríre nu èsì yàn lè mú tọrọ wọn lè yọjú wọn báyìí kan yọ kó nìyàn nínú dídùn ọlọ́rẹ̀ nìyàn fẹ́ràn kán máa ràn nìyàn lọ́wọ́ kán máa tún tayé ènìyàn ṣe kán máa wá bí ètí dákẹ́ nìkejì wọn. iṣẹ́ àwọn ọmọ oṣù kẹjọ nù dábọ̀ lọ́ọ́ lè wọ́ ọmọ oṣù kẹjọ kọ́ mú sọ̀rẹ́ o. àwọn ọmọ oṣù kẹjọ tí àrẹ ìgbín tẹnumọ́ gígùn níyàn o ìyàn bá ti wá èsè òun òní èsè ṣé ni kèsì impossibility nínú dictionary sí wọn kèsì èsè níbẹ̀ ìyàn bá ti wá èsè báyìí òní èsè tó iṣẹ́ yẹn bá wà èsè wọn èsè ni ẹni yẹn bá wà fẹ́ wọn àfihàn bá fẹ́ wọn nígbà òyìn bá ti kẹnu sí ọ sáà wíwo ti gbọ́ nítorí ọ̀ ní fi ọlọ́run rẹ̀ àfihàn bá gbọ́ yọ̀ bá gbà wọ́n sì dùn ún mú dáadáa yọ́n mọ̀ sí kẹjọ mọ́ sí á dáa tóun dákẹ́mọ̀kù síbi kan yóò bá àwọn jẹ́ náà ni wí wọ́n lè do owó ọ̀lálẹ̀ owó jíjẹ ọ̀jẹ́ kan mọ jẹjà yéè sílẹ̀ ewì ọdún yìí ó kọjá mo ṣe birthday sọ́ọ̀kì ni èmi lè ní kí ọbí ọ̀nà bá ti ṣe birthday títí hàn nù ọ̀rọ̀ yìí tí a tọ̀rọ̀ báyìí á fẹ́ kankan lójú á mọ bínú sí nǹkan yìí tó bínú sí ẹ dáàbò ẹ mọ̀ jẹ́ àti mọ bínú ẹ̀yàn oṣù kẹjọ rántí wàgbà yìí ìbínú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ mo kí yẹn kú eríire àṣeṣe tún ṣe.